hallelujah. Èní ni ọjọ́ karùn-ún ìpele kẹrin nínú àwẹ̀ aláàdọ́rin ọjọ́ wáyé ká kọrin báyìí. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyìn tó ní gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ ti níyìn tó. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Agbára kágbára tí wọ́n yàn láti lo ilẹ̀ búburú láti fi di àyànmọ́ mi mọ́lẹ̀, ó yá gba ìdájọ́ ikú ní orúkọ Jésù. Gba ìdájọ́ ikú, gba ìdájọ́ ikú, gba ìdájọ́ ikú lórúkọ Jésù. Gbogbo agbára tó ti bá ilẹ̀ dá májẹ̀mú láti di àyànmọ́ mi, láti gbé àyànmọ́ mi dè, irọ́ ló pa. Ó yá gba ìdájọ́ ikú, gba ìdájọ́ ikú, gba ìdájọ́ ikú, gba ìdájọ́ ikú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn agbára tí wọ́n wà kísà láti ṣàjọjú mi nínú ẹ̀mí, ẹ ya wèrè kẹ́kú ní orúkọ Jésù. Ẹ ya wèrè, ẹ kú dànù, ẹ ya wèrè, ẹ kú dànù. Ní orúkọ Jésù Kristi, àwọn agbára tí wọ́n yàn láti wà kísà, tí wọ́n wà kísà nínú ẹ̀mí, láti ṣàjọjú mi nínú ẹ̀mí, irọ́ lẹ pa. Ó yá, èmi kì í ṣe ìjẹyín. Ó yá, ẹ ya wèrè, ẹ kú dànù, ẹ ya wèrè, ẹ kú dànù, ẹ ya wèrè ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn agbára tí wọ́n yàn láti lé mi jáde kúrò nínú ilẹ̀ ìlérí mi, ó yẹ ẹ kú lórúkọ Jésù. Àwọn agbára kágbára tí wọ́n ti yàn láti lé mi jáde kúrò nínú ilẹ̀ ìlérí mi, kúrò nínú ilẹ̀ ìmúṣẹ mi, ó yẹ kú, ẹ dòkú, ẹ kú lórúkọ Jésù. Ẹ dòkú lórúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Agbára tó jókòó pa sórí ohun yòówù tó jẹ́ tèmi, tó ń wí pé kò ní tẹ̀mí lọ́wọ́ láì, irọ́ ló pa. Ó yá, Ọlọ́run alààyè, ó yá dìde, ó yá run wọ́n, pa wọ́n run lórúkọ Jésù. Pa wọ́n run lórúkọ Jésù. Gbogbo agbára òkùnkùn tó jókòó lórí ohun tó ń jẹ́ tèmi, tó ń wá wí pé kò ní tẹ̀mí lọ́wọ́ láì, irọ́ ló pa. Ẹ̀jẹ̀ Jésù lòdì sí ọ lórúkọ Jésù. Ọlọ́run alààyè, ó yá dìde kó pa wọ́n run, dìde kó pa wọ́n run, dìde kó pa wọ́n run, pa wọ́n run nípa iná, pa wọ́n run nípa ara, pa wọ́n run ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ogun látọ̀dọ̀ ẹni tó ti kú, tó ń dọdẹ ayé mi, ó ti ṣìnà, ó yá kú lórúkọ Jésù. Ogun látọ̀dọ̀ àwọn ẹni tó ti kú, tó wá ń dọdẹ ayé mi, ó yá, ó ti ṣìnà dànù, ó yá kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo idà Sátánì tí wọ́n pọ́n lòdì sí ayọ̀ mi, ó yá gbiná, ó yá dojúkọ àwọn tó ní ọ, kò gé wọn dànù ní orúkọ Jésù, kò ṣá wọn pa ní orúkọ Jésù. Idà Sátánì tí wọ́n pọ́n lòdì sí ayé mi, ó yá gbiná sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo ohun tó ń pàṣẹ pé kí n gbé ẹrù ibi ti ìdílé bàbá mi, gbogbo ohun tó ń pàṣẹ pé kí n gbé ẹrù ibi ti ìdílé ìyá mi, ó yá panumọ́, wàyú, panumọ́ lórúkọ Jésù. Panumọ́ lórúkọ Jésù. Dákẹ́jẹ́ lórúkọ Jésù. Ẹnu ẹ kó wọ́ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Má jẹ̀mú àwọn àgbà ìkà láti jẹ́ kí n jí látojú oorun kí n sì wá máa sọkún lórí àyànmọ́ mi. Ó yá fọ́ nípa iná. Má jẹ̀mú náà kó fọ́ lórúkọ Jésù. Bíbélì wípé a ti pa ìwé má jẹ̀mú ni rẹ̀. Bẹ́ẹ̀ ni, ó yá nípa agbára yẹ Jésù. Fọ́ nípa iná. Fọ́ dànù lórúkọ Jésù. Má jẹ̀mú àwọn àgbàgbà ìkà láti jẹ́ kí n jí látojú oorun kí n wá máa sunkún lórí àyànmọ́ mi. Irọ́ ló pa. Ó yá fọ́ nípa ẹ̀jẹ̀ Jésù. Fọ́ dànù nípa iná, nípa àrá. Fọ́ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn agbára tí wọ́n yàn láti gé ọjọ́ ayọ̀ mi kúrú, ó yẹ kú lórúkọ Jésù. Ẹ kú nípa iná, ẹ kú nípa àrá, ẹ kú lórúkọ Jésù. Àwọn agbára kágbára tí wọ́n yàn láti gé ọjọ́ ayọ̀ mi kúrú, ó yá kú lórúkọ Jésù. Kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run dìde, ṣe mí ní àfàdúrà jagun tó ń jà tó sì ń borí ní orúkọ Jésù. Ayérayé o, ṣe mí ní àfàdúrà jagun tó ń jà tó ń borí, tó ń jà tó ń borí, tó ń gbàgbà yọrí àdúrà. Olú agbára tó ń gbàgbà yọrí àdúrà, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo idà òkùnkùn tí wọ́n yàn láti bẹ́ mi lórí, ó yá nígbà tí mo bá fẹ́ gbé orí mi sókè, ó yá tá padà lọ gé àwọn tó rán ẹ lórí ní orúkọ Jésù. Idà òkùnkùn tí wọ́n yàn láti bẹ́ mi lórí nígbà tí mo bá fẹ́ gbé orí mi sókè, ó yá tá padà, irọ́ ló pa. Tá padà, èmi kì í ṣe ìjẹ́ rẹ̀. Ó yá tá padà, lọ gé àwọn tó rán ẹ lórí, ó yá lọ gé wọn lórí, lọ bẹ́ wọn dànù, lọ ṣá wọn pa ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Gbogbo ilẹ̀kùn òkùnkùn
tó ní ṣe pẹ̀lú àyànmọ́ mi ó yá túká nípa iná túká. Bíbélì wípé ẹ gbé orí yín sókè ẹ̀yin ilẹ̀kùn kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Gbogbo ilẹ̀kùn òkùnkùn tó ní ṣe pẹ̀lú àyànmọ́ mi tó ń dínà àyànmọ́ mi ó yá túká nípa iná túká nípa àrá túká nípa iná túká nípa àrá ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Gbogbo ẹbọ tí wọ́n rú láti fi wà láàyè mi ṣòfò ó yá gbiná ó yá túká ó yá gbiná ó yá túká ó yá jó dèrú gbiná sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Mo gé orí gbogbo Gòláyátì ìpìlẹ̀ nínú ìdílé mi dànù mo gé dànù mo gé dànù mo gé dànù mo gé dànù. In the name of Jesus mo borí Gòláyátì ìpìlẹ̀ ti ìdílé mi ti ìdílé bàbá ti ìdílé ìyá ó yá mo gé yín lórí dànù mo gé yín lórí dànù mo gé dànù mo gé dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Ẹ̀yin agbára tó ń bèrè fún orí mi láti gbé lọ sórí pẹpẹ ibi ẹ forí yín rọ́pò ẹ forí ti yín rọ́pò orí ti yín ní kẹ́ fi rọ́pò. Bẹ́ẹ̀ ni mo sọ ní orúkọ Jésù ó yẹ forí yín rọ́pò. Ẹ̀yin agbára kágbára tó ń bèrè fún orí mi láti gbé orí mi lọ sórí pẹpẹ ibi irọ́ lẹ pa ó yẹ forí yín ṣòfò orí yín gan ní kẹ́ fi lọ fi rọ́pò níbẹ̀ ní orúkọ Jésù ní àgbàdua. Àmín. Gbogbo Gòláyátì tó di ayé mi mú gẹ́gẹ́ bí ohun tí kò ní ìrètí mọ́ ó yá fi ayé mi sílẹ̀ kú dànù fayé mi sílẹ̀ kú dànù òpin dé bá fàyè mi sílẹ̀ kó kú dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Ọlọ́run dìde jẹ́ kí àwọn àgbà ìkà tó ń gàn mí lá ekuru ìtìjú ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run Ísírẹ́lì ó yá dìde jẹ́ kí gbogbo àwọn àgbàgbà ìkà tó ń gan ayé mi jẹ́ kán lá ekuru ìtìjú jẹ́ kán lá ekuru ìtìjú jẹ́ kán lá ekuru ìtìjú láàláyó àjẹyó ni kán jẹ ekuru ìtìjú ní orúkọ Jésù ní àgbàdua. Àmín. Gbogbo májẹ̀mú tó so mí pọ̀ pẹ̀lú àwọn àgbà ìkà ó yá fọ́ nípa iná fọ́ nípa ẹ̀jẹ̀ Jésù fọ́ nípa agbára ẹ̀jẹ̀ Jésù fọ́ lórúkọ Jésù ó yá fọ́ dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Gbogbo àdéhùn nípasẹ̀ ìdájọ́ ìkà láti fìyà jẹ mí ó yá túká nípa iná túká nípa iná túká. Àdéhùn àwọn òkùnkùn láti fìyà jẹ mí ó yá túká lórúkọ Jésù túká nípa iná ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Ẹ̀yin agbára tó fẹ́ kí n wà nínú ibojì kí ìràwọ̀ mi tó tàn irọ́ lẹ pa ó yẹ ẹja wèrè ẹ kú dànù ẹja wèrè báyìí ẹ kú dànù ẹja wèrè lọ́wọ́lọ́wọ́ ẹ kú ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Àwọn ọfà tí wọ́n ta láti fà mí lọ sí ilẹ̀ ẹ̀gàn ó yá ẹ ta padà ọfà òkùnkùn ẹ ta padà ó yá ta padà nípa iná ta padà nípa àrá ta padà ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Ẹ̀yin ọfà tí wọ́n ta láti pa mí ní díẹ̀díẹ̀ ó yẹ kú dànù ìwọ ọfà ta padà kó lọ pa àwọn tó ní ọ́ ó yá lọ pa wọ́n ní orúkọ Jésù. Ọfà pani díẹ̀díẹ̀ ó yá ayé mi kì í ṣe tirẹ̀ ó yá ta padà kó lọ pa àwọn tó ní ọ́ ẹjọ́ kú papọ̀ ní orúkọ Jésù ní àgbàdua. Àmín. Gbogbo ogun tí wọ́n yàn lòdì sí ìyípadà ìtàn mi sí ògo ó yá kú dànù. Gbogbo ogun tí wọ́n yàn lòdì sí ìyípadà mi sí ìgbà ọ̀tun sí inú ògo ó yá gbogbo ogun bẹ́ẹ̀ ó yá dòkú ó yá kú ní orúkọ Jésù ní àgbàdua. Àmín. Olúwa jẹ́ kí àwọn ọ̀rọ̀ mi di idà ìpanirun lòdì sí àwọn ọ̀tá mi gbogbo àdúrà mi gbogbo ọ̀rọ̀ mi ó yá di idà ìpanirun lòdì sí àwọn ọ̀tá mi di idà ìpanirun lòdì sí àwọn ọ̀tá mi ní orúkọ Jésù ní àgbàdua. Àmín. Olúwa jẹ́ kí ìjókòó ìtura àwọn ọ̀tá mi di ibojì fún wọn ní orúkọ Jésù. Gbogbo ìjókòó ìtura àwọn ọ̀tá mi ó yá di ibojì fún wọn di ibojì wọn lórúkọ Jésù ó yá gbé wọn mì ó yá di ibojì wọn ní orúkọ Jésù ní àgbàdua. Àmín. Àgọ́ ara àwọn àgbà ìkà tó ń fi iṣẹ́ ọ̀dájú bá mi jà ó yá kó máa jẹrà. Àgọ́ ara àwọn àgbà ìkà tó ń fi iṣẹ́ ọ̀dájú bá mi jà ó yá máa jẹrà lórúkọ Jésù ó yá máa jẹrà lórúkọ Jésù ó yá máa yọ̀dín ó yá máa ṣèdín ó yá máa jẹrà ní orúkọ Jésù ní àgbàdua. Àmín. Ẹ̀yin agbára tí wọ́n yàn láti jẹ́ kí orísun ayọ̀ mi gbẹ irọ́ lẹ pa ó yẹ ó yá ẹ ti ṣiṣẹ́ gbà ó yẹ kú dànù ẹ gbà fọ́tí ikú kẹ́kú ẹ kú ẹ máa jẹrà lóye ẹ máa ṣòfò ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín lórúkọ Jésù. Ayé ká ṣe ìjẹ́wọ́ ojoojúmọ́ wa bí mo ṣe sọ ọ̀rọ̀ Ọlọ́run mo rán kí ó yára jáde
kí ó sì bẹ̀rẹ̀ iṣẹ́, kí ó farahàn, kí ó sì mú èrèdí tí mo fi ránṣẹ́ ní orúkọ Jésù. Àmín. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù tún ró ọ̀rọ̀ mi lágbára, kó ró lágbára, jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù tún ró lágbára, tún fún un ní okun, dá padà sí àti sọjí gbogbo wọn. Okay. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù tún ró àwọn àlùmọ́nì mi tó ti dòkú, ó yá kó tún wọn ró lágbára, kó tún wọn fún ní okun, kó dá wọn padà, kó sì sọ wọ́n jí ní orúkọ Jésù, àti àwọn ẹ̀bùn tẹ̀mí nínú mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.